kan ọmọ kan tó gbé náà kan ní òde lóhùn tó ṣe. ó sọ ọ̀sán ọ̀dà síta ni. dámi lóhùn ìtò ṣe nǹkan ò tí máa dámi lóhùn ọ̀rẹ́ bí mi kọ́mọ owó ẹ̀kọ́ wọn mọ̀ kọ́mọ kan tó bí náà kan ní ìgbọ́n ṣẹlẹ̀ tó ké tó ń nọra báyìí yẹn ṣọ́mọ kan lélẹ̀ tó ké tó ń nọra yìí. I won't stay here and better words with you. Màá dúró de alájá kó dé màá wá kìlọ̀ fún kó má já èso èmi àti olóró. ẹ wọ bá fún yàn lájà. èmi. ìṣẹ́jú aláìlójútì. ìṣẹ́jú ẹ̀ tẹ̀yìn ọmọ kó bá ti wá sáàrin èèyàn gidi báyìí ẹ máa fẹ́ balẹ̀ jẹ̀kẹ̀tẹ̀. ìṣẹ́jú ọyún bíi ti báwo wèrè láǹtì yóò máa rán yín iṣẹ́ táwọn ìyáálé òfò. mo ń wò yín torí pé ẹ já gbàdàgbà torí pé ẹ jẹ́ ìyáálé torí ẹ̀ ni mo ṣe ń rẹ̀ ṣẹ́tì tí bá bọ̀ níbi tí mo wà yín wọ́n lẹ́ẹ̀dì bí èèrà bó ṣúgà ni. ṣé ẹ jáwọ́ ẹni èmi ò máa gbádùn. ẹ̀yin àtàwọn wo a ló ń jẹun tájà ń jù torí pé mo ti rí lọ́lọ́ mi ò fi dá yín lòun. ṣé mi ló máa wí?